ni mo tele Fola. Eh bawo wa ni ile ejo se nlo ni Onisa. Eh bo lo se de pe awon ton pe atin se ejo. Egbon. E ba wa daruko yin fun ogbo ara le. Oruko mi Mr. Yusuf. A ri pe ni ose to koja e wa ni ile ejo yi. Eh a de turi yin ni bi bayi ni oni. Bawo ni ejo ti won pe loni bawo ile ejo ohun se lo. Odo awon en to fi esun ko Fola pe esun ko Fola wa. On tu wale n ta ejo yen si eh on the 13 se sun ejo yi eh ijoba won mo otito on ko to ye ati ti everything okay a second yi a n wo arakunrin ti ruru si okan yi le aliforo wa won lenu wo lori oro yi e ka ro sa o ah ejo ni e wa fun ejo a wa so nko tori nkan te se wa si ile ejo bojo anti mi ni omo wa ba mi ni Bodo jele mi di ko fun mo ko di ko Bata de tu de bi na ti kan to ku won lejo ari won A de tu wa yin ba leni lati wa yin ba fo lati yin fun to ku wa lejo a mo ko to jele a mo ko to ba ya won be wu ni abi ko ti le be egbon wa ko le ni o abi ko le yan be won ko fe o fe lu fun be bi pe kun ja mo nkan o do gba wa si iba yin eh leni bayi nsin nigbati arakunrin lawali to gbe yawo e wa si lejo ti o si nbi ah ki le wa ri si oro ejo ti won da ni loni abi won ti idajo ni oye mi kolo ni won o dajo won fun ejo ni won sun ejo si waju ki le wa nro gbogbo omo Nigeria ki won se sori oro to wa nle yi nkan ti mi le so advice ni bi ejo ko ba so fun bi ko bota to ba mo bo really sure fun bo sure fun won meji ki won omo kan o ya ko bota ko je ka mo kan tu bi ka se bi evidence wa everything wa ko bota ko so bi ah ko jade ka mo pe eh ko ti e ri wa ka ti e mo ko ti e wa si le ejo so sa ni to ba tin be lo be ru ni won be ru ni olopo ejo ko bota ko su ara won ka je mo bi ah oh eh won duro so e pejo nsin e le duro e sakiri awa te pejo fun si bi pe kon da ara mo ni e pe wa e wa ko je ko ri be wo to pe ejo e ko duro ni you have to stand for your right won duro won sakiri ki loruko yin lekan si Lukman ah e se gan ni ni bayi atun wo bayi a le re eyan kan abi meji ti atun ma fi oro wa lenu wo ah tori wi pe ni bayi o arakunrin lawali ko wa si ile ejo ni oni won de ti sun ejo ohun si ose to nbo iyen ni ojo ketala ninu osu kesan ninu odun 2022 ayika ile ejo na ni a wa ni ita ti a nwo bi awon eyan ti won jade bo lati ile ejo nibi ti won ti lo dajo arakunrin ti won pe ni lawale ati iyawo re ni bayi a nwo awon eyan meji meta ti a le foro wa lenu wo ati ba eni ti o nrojo fun arabirin Fola Tinubu iyan agbejoro re won ni ni asiko yi pe awon o le soro ni ori news abi lori social media tori bi ejo abi meji ti ile ise Alujo FM to da pe eni to wa ni okan yi a ma ni anfani lati ba won soro e ka ro sa e ba ro ah ki loruko yin sa oruko temi ni Akim Olalubi ah okay eyin na wa ninu awon to wa si ile ejo nipa arakunrin lawale ati yawo e ki le wa ri si ejo ti won gbe wa si ile ejo ni oni but I ri si ti mo ri si ni pe lati oko egbon mi ni temi ti mo ode to ni lati temi ti ti mo mi e bilu pe lati bo le so wenu e ti o jambula ko ko ni wahala ko ni nkan ṣugbọn bo ni wa bo ti ṣe wa so nsin fun ko lohun lo mo ti egbon mi bi fun sa bi toro wa de nsin ati gbo gbogbo yen se arakunrin ohun wa le ejo abi ko wa si le ejo loni wa le ejo le ki le wa ro bi ejo yen se nlo se ko se pe won fe fi owa agbara bo ejo ohun mole ni te yo si olohun wa nbe ati nkan to ba ma sele olohun ba ti mo